bí mo kẹ́ ọ ní kíkẹ́ ìyẹn ò pọ̀ jù bí mo bá kẹ́ ọ ní gígẹ́ ìyẹn ò pọ̀ jù. báyà bá ń ṣe kẹ́ ọkọ dandan ní ká pọ́nlé báyà bá ń ṣe tọ́jú ọmọ dandan ní ká pọ́nlé. Aderonke sọ ọmọlúwàbí òwe bí mo kẹ́ ọ ní kíkẹ́ ìyẹn ò pọ̀ jù bí mo bá kẹ́ ọ ní gígẹ́ ìyẹn ò pọ̀ jù. báyà bá mọ̀ kẹ́ ọkọ dandan ní ká pọ́nlé báyà bá mọ̀ tọ́jú ọmọ dandan ní ká pọ́nlé. Aderonke sọ ọmọlúwàbí òwe. Aderonke ooo tẹ́lẹ̀ ló bá wà ní owó òde yàrá ni ìwọ bá wà ní owó dẹ̀dẹ̀ ọkọ rẹ̀ ló rán mi wá bí o. ó pé ìfẹ́ ayé mi ni mo bọ̀ wá bá mi kí onídùnnú ayé mi ni mo bọ̀ wá bá mi kí oníyàwó mi ni mo bọ̀ wá bá mi kí ó pé òní lọ́jọ́ bí ire Aderonke. Aderonke ọlọ́pọ̀ ẹwà ilé Aderonke ọlọ́pọ̀ ẹwà agúnlẹ̀yìn ijó àfọjọ́ gbogbo dàbí ègbìn eyín mẹ́nu gun arẹwà lóbìnrin adúdú bíi kóró sí dúdú parí ọlá òní lọ́jọ́ bí ilé ayé Adéyínká mọ̀ bọ̀ ní gbàgede lónìí kó wá mọ̀ jó ọkọ rẹ ní mọ́ọ̀kì ọkì mọ́ bọ́ délé bàbá rẹ ní ògbó onílọ́jọ́ bí rẹ màmá tèmi tọ́pẹ́ màmá Michael yé Elijah wọn gbọ́ dídùn wẹnu mi lónìí òjìire bí Àṣàkẹ́ akéwì ń lè mí jẹ́ ọmọ aládé ṣẹ́ṣẹ́ fún Aderonke mo dé sí ọlọ́run ó kà sí lọ lónìí ọmọ ajílété. Aderonke kí ló ṣe tó lè mọ fi gbogbo ara jẹ mí. ayé Adéyínká dá mi lóhùn wọ́n ní òun ké sí Ògbómọ̀ṣọ́ nílé àwọn Ògbómọ̀ṣọ́ nílé àwọn bàbá rẹ̀ ọmọ ajílété dógún ṣé mọ́ ní sọlọ́nà ọbẹ̀ òun ni Aderonke mórí ibà lọ́dọ̀ àwọn bàbá rẹ̀ kí n tó mú lọ ọmọ Ògbómọ̀ṣọ́ ajílété ọmọ ajíjẹka ilé ọmọ ajíjẹka ilé ọmọ ajíjẹka kó tó mú kọ ìyẹn gan ọmọ Ògbómọ̀júbù ògbó ṣẹ́gi lónìí mo kí ọ̀nà. Aderonke ò mọ̀ pé ògbó oṣù nídìíyàn ògbó èrè nídọ̀lẹ́lẹ́ ọmọ ògbólógbò àgbàdo tí yí padà sí dẹ ọkọ ìyẹn gan èrò bàdú ni yín ọmọ àrí gángan pẹ̀lú ẹjọ́ orí ògbó jàjà. Aderonke ògbó jàjàjà kókó yín ní Ògbómọ̀ṣọ́ rí ọmọ ajílété dógún ilé ọmọ ajíjẹka kó tó mú kọ ìyẹn gan. Aderonke bí mo bá fẹ́rẹ̀ nú ilé àwọn bàbá rẹ̀ gangan gbogbo ẹ̀ ló yé mi dáadáa. Opomulero mọ̀já àlè kan ọmọ kúlúkúlú aṣọ. Opomulero ní yàrá àlébà ọmọ odò aṣojú lẹ̀kẹ̀ sani bàbá yín fi sí mọ́dọ́jẹ́ múre jọjọ́ sí. kẹ̀kẹ́ mi ta dídùn aṣọ lè dìde èèyàn. ọmọ òpó kọ̀rọ̀bìtì ni bàbá yín jẹ́. ọmọ òpó kọ̀rọ̀bìtì ọmọ òpó kájàkárọ̀ yọ̀nà kámẹ́ni tó lọ bá nínú ilé wa táwọn máa bí ń bẹ́sù. ìwà tá òpó ló láṣọ tí rọ̀kọ̀ tẹ̀gàn kọ́ òpó ló láṣọ. ìwà tá òpó ló láṣọ tí rọ̀kọ̀ tẹ̀gàn kọ́ òpó ló láṣọ. Aderonke ọmọ Opomulero mọ̀já àlè kan ọmọ òpó kọ̀rọ̀bìtì èyí tí ń bẹ lálẹ́ di ọ̀yún nílé bàbá rẹ̀. ọmọ òpó kájàkárọ̀ yọ̀nà kámẹ́ni tó lọ bá nínú wa. orí òpó tí ò gbọ́rọ̀ bàbá yín ní àfẹnú ẹ̀ kan náà iná tí ò gbọ́rọ̀ bàbá yín ní abomi pa omi tí ò gbọ́rọ̀ òun kọ́ bàbá yín ní àfipọ̀ ọtí tó lé tí ò gbọ́rọ̀ bàbá yín ní àfọmọ́ líle mú orí.
ọmọ líle tí ò gbọ́dọ̀ bàbá yín pé aràn lọ sójú ogun. ọmọ èsúyà alẹ́ ọmọ èsúyà oko èso òǹbòkò lóore òfòkò lóore jẹ. Opomulero mọ̀já lè kàn ọmọ òpóró sọ òpó gbàjá. òpó kan dúdú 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 lábẹ́ aṣọ. asọ́bèsè ní asọ́bò kókó Aderonke asọ́bò owó ọmọ ẹlòmíì bá bọ́ra sílẹ̀ òun àjọ ọ̀bọ. orí ọmọ ẹlòmíì bá bọ́ra sílẹ̀ òun àjọ ọ̀mọ̀rò. kẹ̀kẹ́ mi ta dídùn wá sọ kẹ̀kẹ́ mi ta dídùn wá sọ lè dìde èèyàn. Aderonke Odunola aya Adéyínká o. màmá tèmi tọ́pẹ́ yìí lọ́mọ àparò mẹ́ta tí bẹ létí oyún màmá Michael. màmá Elijah ọmọ àparò mẹ́ta tí bẹ létí oyún ọ̀kan ṣe kábàkábà nílé mọ́rílé wa. orí èkejì ṣe káfòkáfò nínú ilé wa táwọn máa bí ń bẹ́sù. ẹ̀kẹta ní káfò kárẹ̀ tí oyún rẹ̀ kọ́lé sílé bàbá yìí. Aderonke sùn ṣáájú wọn kì í jọ òpè aya Adéyínká. orílẹ̀ bàbá rẹ̀ ni wọ́n ti rógi lásán òpó gbàjà. òpó kan dúdú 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 nínú ilé wa ta ọmọ rírí gbẹdẹ tí mú ní ìwọ mi. ẹ̀ka mọ́jọ́kọ́ àná mi yànmùyànmù. ẹ̀rí ẹni bá lọ rẹ̀ ṣe gbọ̀nsẹ̀ mọ́ wí fún wọn pé kí wọ́n mọ̀ ṣe jáwé òwúnú dí o. ẹni bá jáwé òwúnú dí bó bá pẹ́ títí ojú aṣọ àmọ́ pọ́n olúwa rẹ̀. orí ọjọ́ òtọ́jọ́ tí bàbá oníkálukú gbòkòrò yọ lélẹ̀ bàbá yín. wọ́n gbé gídà fi ọ̀yọ́ igi wo tó lẹ̀ rárá ọba ní káyí wọn sí ẹgbẹ̀gbà gèdè. ó ní kí pàṣẹ mọ́ kú bí òjò lára wọn kí wọ́n lè mọ bí ẹ̀sìn ọba ṣe ń jẹ kó. Opomulero gbé gídà fi ọ̀yọ́ igi ọ̀hún tó lẹ̀ ibẹ̀ ni òpó ti rọ́ṣọ́ lòpó gbàgbàjà lòpó bá kàn dúdú lábẹ́ aṣọ nínú ilé wa táwọn máa bí ń bẹ́sù. Aderonke aya Adéyínká ò àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe. kó o wá pẹ́ láyé ojú rẹ̀ ò ní rí bí orí rẹ̀ ò ní burú ìwọ wá ní ìtànáwó sàárè ọmọ onírúngbé sọnù bí ó ṣe bí ọmọ. Elédùmarè ò ní pa ọ́ lẹ́kún o. ní sùkú lórí ọkọ rẹ̀ gbogbo títí wá dùn wọnú Elédùmarè ò ní jó pa ọ́ lẹ́kún. ìwọ tó wá sọjọ́ bí èyí ló ṣe. ìwọ tó sọdún èyí ló ṣe tẹ̀mí ìtòwó tọmọ nínú ọ̀la lọ́mọ níyọkú ọkọ̀ níyọkú. ó wá ní fàìsàn ló gbà lọ́lé Elédùmarè ọba. ọkọ rẹ ní mọ̀ ṣàdúrà fún ọ. ó gbé ọdọọdún láàárín orógbó. ó gbé ọdún onídé ká mọ̀ ṣe rọ́mọbì lórí àtẹ. ọdọọdún làwọn ọmọ rí ọlá ṣe Elédùmarè ọba. orí bàbá wa bí ọ lérè pé ta ní kọrin ewì sétí rẹ̀. Àṣàkẹ́ akéwì ń lè mí jẹ́ ọmọ aládé ṣẹ́ṣẹ́ fún. Àṣàkẹ́ akéwì lè mí jẹ́ ọmọ àdádé owó rẹ̀ mọ ìpè ọ̀ní ẹ̀rù jẹjẹ. ọkọ rẹ̀ Adéyínká lónìí mọ́ kórìn bọ̀ nígbà gèdè lónìí kí n wá mọ̀ kí ọ kú ọdún. bí mo kẹ́ ọ ní kíkẹ́ ìyẹn ò pọ̀ jù. bí mo bá kẹ́ ọ ní kíkẹ́ ìyẹn ò pọ̀ jù. báyà bá ń ṣe kẹ́ ọkọ dandan ní ká pọ́nlé. báyà bá ń ṣètọ́jú ọmọ dandan ní ká pọ́nlé.